rí ọmọ náà já ànámọ́ lólúwa rẹ̀ yóò bá fúro yálà yá ẹni tó bá ṣe ẹ̀ níbẹ̀ hùn ẹ̀yọ́ ọmọ yẹ̀hú ọ̀ lọ́fà àmọ́jọ àwọn jèrè àwọn fèrè jẹ̀kọ́ àṣeyí sàmọ́dún ẹ bá mi sàmì àṣẹ àrólé ògún dàrí máa fọyán mu. Go up. Àgbàlá mọ́mọ́dù lóṣù. Ewúrẹ́ tó wọlé tí ọ̀kágò wọn amúso. Àgùntàn tó wọlé tí ọ̀kágò wọn amúso. Kábíyèsí, èmi ti kágò. Mo kí yín mo pé mo kí yín màgà mo kí yín mẹ̀kọ́ ọ̀dẹ tí ń pa wá ní kéésì. Kábíyèsí, ẹ má bínú pé mo pè é lóye mo pè é lórúkọ. Orí orúkọ la bí gbogbo aládé. Gbogbo jẹ́ ìgbàdà mọ́ sí èṣù wọ̀nyí. Ajagun gbadé. Ọ̀pẹ ní pẹ́pẹ́ ti gbà o. Abolo ní kọ́ ọba àdúrà mi o. Ọ̀pẹ eku ló máa ṣe kẹ̀lẹ́ yẹ̀ eku nínú ilé wọn. Akọ̀rọ̀ ní kọ́ ọba àkù. Ọ̀pẹ ẹ̀dá ló máa ṣe kẹ̀lẹ́ yẹ̀ ẹ̀dá nínú ilé wọn. Obìnrin ló ní kọ́ ọba àkù. Ọ̀pẹ eku ló máa ṣe kẹ̀lẹ́ yẹ̀.